ìlédì ìwáṣẹ̀ là wà wájú mi. ìlédì ìwáṣẹ̀ lẹ́yìn ẹnu kìnìún yẹn gangan ní tá à ń pè ní kìnìún ò fọmọ ẹ̀ ṣeré. ẹ̀rí pé àwọn òrìṣà tó tẹ̀lé nígbà ìwáṣẹ̀ òun nìwọ̀nyí. nǹkan tá à ń pè ní ìlédì ògbó, yẹ kí n súnmọ́ bí kí n lè dúró báyìí gbọ́rọ̀ wa. ibi tá a wà yìí òun ló jẹ́ gẹ́gẹ́ bí orísun palace tá a jókòó sí lẹ́ẹ̀kan. ibí yìí ni ìlédì kìnìún ò fọmọ ẹ̀ ṣeré ìgbà ìwáṣẹ̀. tí èmi náà tí mo débẹ̀, ìgbà tí mo wá débí mo wá rí i pé ibi tán rán mi gangan ni mo dé. orogún kan wà nínú ibí yìí tán bá jẹ ọba Adó tó bá ti ń bọ̀ láti Wòròkó tó dé Àárọ̀mí Ọ̀bọ̀ ìrẹ́ ti máa ń já porògún fún tó máa mú lọ sí Ìgbógun tá a gba orí Ọ̀gbẹ̀sẹ̀ lọ tá a ṣe wá gbabẹ̀ wá sí Adó. ṣé ń gbọ́dọ̀ yé mi? tá a ṣe wá gbabẹ̀ wá sí Adó. ìgbà tẹ́mi wá máa dé bí èmi ò kúkú mọ̀, mo rà á papọ̀ mọ́ ilẹ̀. ìgbà tá a bẹ̀rẹ̀ sí wádìí bẹ́ẹ̀ afẹ́ gbẹ́lẹ̀ afẹ́ ṣe nǹkan ká rí i pé ìkòkò là ń kó jáde nílẹ̀ bí. tí n bá ní ká wá mú àdábà yìí ká gbẹ́bi tá a wà yìí kó tó ẹ̀rọ ọwọ́ mi bí eléyìí a bẹ̀rẹ̀ sí rí ìkòkò ni mo fi mọ̀ pé ibi tán rán mi gangan ni mo ṣe èdè dúró. ká ní pásítọ̀ náà tà á fún tó bá dìgbà ìwáṣẹ̀, nígbà tó bá dìgbà yẹn lọ́hùn tí bàbá mi tó relé ogbó tó má jọba mi níbo láti jápò rògún, pásítọ̀ àti famọ́lẹ̀. ṣùgbọ́n orí ló ń dá ni, ẹnìkan kì í dá orí. orí ṣàdá àwọn èèyàn kankan wà torí máa ń ṣàwọn dá nídìí gbogbo láyé. gbogbo iṣẹ́ tó wà kò ṣe orí àkàn ṣáádá á dẹ̀ máa dá bẹ́ẹ̀ dún á máa rọ̀ bóòwì. orí tó ṣàmídá tí mo fi wà nípò yìí, orí òun ò ní fi mí sílẹ̀. ẹ máa wọlé bọ̀, kì í ṣe bí àìwọ̀. ẹ filẹ̀ ẹ máa bọ̀. táyé bá pè nìyẹn, táyé bá sì pé èmi olúwo sì máa ń wọ bàtà sẹ́sẹ̀. ṣé náà tàn sí báyìí tó ìjókòó yìí tí wọ́n bá ń sọ pé nǹkan tó jẹ́ kó máa ń yà mí lẹ́nu fún àwọn ènìyàn wa, wọ́n ní 666 wọ́n ní church of devil. kì í ṣe church of devil. ibí yìí nílẹ̀ káàrọ̀ òjíire ara ògbóni ni. ibẹ̀ náà ti yá gẹ́gẹ́ bí wọ́n ṣe ya reform of ògbóni tó ń já ref. bẹ́ẹ̀ náà ṣe yọ 666 yẹn láti ìgbà ìwáṣẹ̀ tó jẹ́ pé òun ni àwọn tó jẹ́ bíi pope nǹkan kẹ̀bẹ̀rẹ̀ tí ń forí balẹ̀ kan tó ṣohunkóhun láyé. ṣé ń gbọ́dọ̀ yé mi? ara ọ̀dọ̀ wa láfíríkà náà ti mú lọ. jésù tá à ń pè ọmọ Màríà dúdú náà bí ẹgbọgbọgùn sáàṣì ẹ, ṣùgbọ́n òyìnbó ló wá yà á lóyìnbó. ọmọ áfíríkà ni tó fi dájú tó fi ṣe gbogbo ohun tó fi lọ, kò fi gbà kankan dá Amẹ́ríkà rí, ṣùgbọ́n lè ní ọmọ wọn ni. so 666 yìí o ṣe ti rí báyìí, ẹ̀rí mẹ́ta ògbóni. ojú mi ojú ẹ ojúkòrò kì í fojú kòrò jẹ. ṣé ń gbádùn mi? mẹ́ta ẹ ti sọ fún wa pé ohun kan ní tágbé, ohun kan ní tàlùkò, ó dẹ́rì kan ní kétì ẹ̀ ní mẹ̀ya. ṣe rí 6 yìí ìzírò tó wà nú ẹ̀ òun ni ojú yìí, òun ni ojú tẹ̀ ń wò ń bẹ̀ yẹn. ṣùgbọ́n ká wá fi ojú yìí ṣe mẹ́ta ló fi jẹ́ 6 tí wọ́n sọdá ìjọ church of devil láti ìlú òyìnbó lọ ń wá láti ṣéǹjì ẹ̀ mọ́ áfíríkà lọ́wọ́ kábà lè máa tẹ̀lé wọn ju ẹ̀sìn tọ̀dọ̀ tiwa again, kó jẹ́ pé gbogbo nǹkan tó jágbára ó shift sí ọ̀dọ̀ wọn tí àwa èèyàn wa ò dẹ̀ mọ̀. ìwé tá ń pè ní 6 and 7 book of Moses òun là ń pè ní Òdùmọ̀ṣù, ìwé agbára ilẹ̀ Yorùbá. torí ìdí eléyìí wọ́n fi ń sọ fún èèyàn pé ibi tó bá gbọ́n mọ tó wá ìmọ̀ mọ ló máa mọ̀ mọ́. tèmi bá jáde nínú ilé níbí àṣọ olúwo máa jókòó báyìí, àwọn wọ́n á pènà fún wa níbẹ̀ yẹn, wọ́n á jókòó báyìí. àpèrè àwọn ọkùnrin nìyẹn, ibí àpèrè àwọn obìnrin. apẹ̀tẹ̀bírè aya Ọ̀rúnmìlà olójókòó sí ẹnu ọ̀nà tọ̀dọ̀ tí wọ́n yẹn. ògìdán olólàájù tó jẹ́ pé òun gangan ni ajagunà tó máa ń dúró sọ́nà
òun ló dúró síbẹ̀ yẹn fún tọkùnrin. Gbogbo àwọn ère wọ̀nyí tẹ́ rí yìí ni mo tọ́ ìlànà ẹ̀ bó ṣe ń tọ́ tó fi rí bó ṣe rí síbi tó wà yìí. Apẹ̀tẹ̀bí rèé, ajísunkún rèé, tó bá rí pé nǹkan le afẹ́kẹ́ lọ sunkún aburú nílé olúwa ẹ̀, kò náà máa bẹ̀ ní ọ̀wẹ̀ láti lọ sunkún aburú nílé olúwa ẹ̀. Kò sọ́gbọ́n kó tó pààrin ọjọ́ méje, ẹ̀ta léje ni màrìwò ògún máa ń rọ, wọn á sunkún nílé olúwa ẹ̀. Àwọn àgbààgbà mẹ́ta rèé tó kọ́lé tó fojú òde ṣèkan ṣoṣo. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ìwò tẹ́ rí ibẹ̀ náà ń pè ní ojú ònílẹ̀, bẹ̀ la ti ń bọ àwọn ònílẹ̀, ojú ònílẹ̀ nìyẹn. Bá iṣẹ́ òbí àṣẹ sí, bá iṣẹ́ bọ tọ́tín àtàsí gbogbo láti tọ́ sí pátá, èèyàn wá gbẹ́nu sí, á wúre tó àìtí wúre bẹ́ẹ̀ ló máa rí. Pòrògún tí mò ń sọ nìyí o, tí mo ní pé tán bá jẹ èwí tó bá ti wá tó dé wòròkó, tó kúrò ní wòròkó, tó gba àré àfàọ̀ wá sí Arárọ̀mí Ọ̀bọ̀, Pòrògún tó ti ń já dání nìyí, tá a mú dání tó fi máa lọ sí Ìgbógun ara iṣẹ́ ìpá Arádó ní gbogbo tó ń rìn yẹn àti wòròkó, ṣùgbọ́n Ọlọ́run ló tó bó ṣe ń tó, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, ọba ọ̀tọ̀ọ̀tọ̀, ọmọ ọba ni, bẹ́ẹ̀ ni onílẹ̀ ṣe tó. Torí ìtàn ń bọ̀ ọ́nbẹ̀ lọ́jọ́ iwájú, Èwí àti Kwara ló jọ sàgbà, ló jọ sààlà. Èwí àti Òòrè bàbá Iléṣà ní Ọ̀ṣun wọ́n jọ sààlà. Tá bá ti wá kúrò ńbẹ̀, Ondo state tẹ́ rí débì ní Benin náà jọ sààlà. Ṣé ti mọ ibi sílẹ̀ Èwí dé bó ṣe pọ̀ tó? Ṣùgbọ́n gbogbo ìpátá lè wí fi dá ọ̀rẹ́. Eléyìí náà ń pè ní ọlọ́rọ̀mọ̀ tó mọrẹ́mọ tuntun tó ń yí kádàrá burú tó ń ṣòro gbogbo burú olóṣè lórí kúdúkúdú lẹ́gbẹ̀ẹ́. Àwa pè é, àwa béè lọ́wọ́ ẹ̀, orí ẹni báyìí báyìí padà sí báyìí, kí ló máa gbà, nǹkan bẹ́ẹ̀ ló máa gbà. Òun la fi fìdí ẹ̀ sí ìdí Pòrògún ìgbà ìwáṣẹ̀. Pòrògún ìgbà ìwáṣẹ̀ ló fi wà ń díẹ̀ báyìí náà fi kápáànù ẹ̀ ká dá dúró pé kó bàá lè máa wù, kó má di pé wọ́n á gé, kó lè wà láéláé, torí àwọn bàbá wa ti ń wábẹ̀ tipẹ́. Tí n bá ní kán fọwọ́ wulẹ̀ báyìí níbí, ẹ rí pé ìkòkò náà máa kó jáde, fífọ́ ìkòkò ló wà ní gbogbo ibi. Àwọn kan ti ń gbé bí káwa tó dé, ayé ti dégbó kí ènìyàn tó wá débẹ̀. Bẹ́ẹ̀ jẹ́jẹ́ ni àwọn ẹbí ṣe rí, ní Ifá fi ní pé ibẹ̀ nìkan fi ṣe lédi ìgbà àárọ̀, a dẹ̀ ṣe bẹ́ẹ̀ síbẹ̀, ó dẹ̀ wà bẹ́ẹ̀ kó tó di pa wá wòye pé tò ibi ọ̀wọ̀ ni, ẹ jẹ́ ká ṣe gbangba táwọn ènìyàn ti wá máa bá wa, la fi wá kọ́ pẹ̀tẹ́sì yẹn fún ibi pé tàbá ní nǹkan àṣeyẹ àṣe lọ́hùn, a fẹ́ múyàn wọlé ògbóni ó fẹ́ darapọ̀ mọ́ wa ọ̀hún, tó bá dẹni tó yẹ pé ó ní ìdí láti fi nǹkan àṣírí wọ̀n, a mú wá sí ilé ìwáṣẹ̀. tó lágbára Elédùmarè, gbogbo wa pátá tá a wọ bí lè ní, orí wa ò ní burú o, ẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀, orí olórí nígbà ṣe wá ṣe, orí tá a ti lé lọ́kọ́ tó pẹ́ tọwọ́ wa ò tó, ọwọ́ atúlọ́nà ìlọ́po lọ́lá àwọn bàbá wa tó ti gbé bírí, lọ́lá àwọn ẹ̀yà wa tó ti mọ̀rọ̀ ní bírí, a jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, lálọ́ akọ́dá, lọ́lá àṣẹ̀dá, lọ́lá ìtìdá tó gbàgbà lọ́wọ́ yòókù, a jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ibi tẹ́ ti wá tó jìnnà, tẹ́ fi wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi lénìí, ayọ̀ tẹ́ fi lélẹ̀ lẹ́ máa bá ilé. Ẹ̀wọ̀n ẹ̀ ní fọ̀nà ṣe gbó, ẹ̀ ní fi gbó ṣọ̀nà, ẹ̀ ní jẹni tán wá láburú. Gbogbo ibi tẹ́ bá ti wù kẹ́ dé lóde àgbáyé pátápátá, wọ́n ní tí Ṣàngó bá pa ni, wọ́n ní kábíyèsí Elédùmarè, bó ṣàìpààyàn wọ́n ní kábíyèsí Elédùmarè, ẹ máa gbayì láyé ni. Aṣọ funfun ló máa ń gbayì láwùjọ. Bó ṣe kọjá kó dí tó, wọ́n máa ń dá àfin mọ̀, gbogbo táwọn kẹ́ dé lóde àgbáyé pátá, wọ́n á dá yín mọ̀. Ẹni tẹ́ fi ń ṣe àṣẹ, ẹnu náà bá ẹ̀ ní fi sunkún o, àṣẹ búburú ò ní mọ yín o, bẹ́ẹ̀ ni ò ní mọ yín, bẹ́ẹ̀ ni ò ní mẹ́yìn mí náà tọmọtọmọ. Gbogbo èyí tí mo wí pátá tí mo ṣíṣú lè fún yín, a rí bẹ́ẹ̀ fún mi, a rí bẹ́ẹ̀ fáwọn ọmọ mi, tó àbàlẹ̀ èṣù èyí tí mo wí lè ní àrọ̀ mọ́. Orúkọ mi ò dẹ̀ tí ì yí padà, Ọba Jacob Òrìṣàmìkà, ẹ̀yin lójú Olódùmarè, irúgbìn Ọlọ́run tí ò ṣe é fàtu, bàbá olómi lẹ́sẹ̀kẹsẹ̀, Eminence olórí olúwo Ògbóni, Àbọ̀ríjì Èkìtì State, olú ìṣẹ̀ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá, Ọba Ọ̀dúndún Àsáyédẹ̀rọ̀ àgbáyé, àdùn àdá o, inú wa dùn, ọkàn wa balẹ̀. Ẹ ṣeun gbogbo àgbáyé, mo kí yín o, àdùn àdá o.